Africa Content TV. Never to the bagger. Èyí tó súnmọ́ kokonọ́ọ̀tì. Bágà tó súnmọ́ kokonọ́ọ̀tì kò lè lábàgà ní àlàfo orin lọ́mú. Àwọn tá a pa apá ní ẹ̀hó. Ilé jẹjẹ táyà ọmọ òtún náà ń ṣó. Ilé àkíṣe ọmọ ẹ̀yìn ọmọ òṣèlú mọ́lá. Ilé kásán ní ìjáyà. Àwọn ti Thailand kọ́ ọ̀dọ́sọ̀. Wọ́pẹ́s olówó Bitcoin. Ó máa tún náà ó ní àlàfo ṣó. Àwọn pọ̀sipólò olówó Bitcoin. Pọ̀sipólò yóò ṣe kan. Àlàfo ṣó. Oṣù jẹjẹ táyà olówó táyà oya olówó táyà jálè lé jẹjẹlè lẹ́yìn àwọn bàbá kan wọ́n bẹ̀s àwọn wọ́n bẹ̀s olówó Bitcoin ó jẹ́ ká sóhun jẹ́yà ó jẹ́ ká sóhun jẹ́yà àwọn ti Thailand connection ó jẹ́ ká sóhun jẹ́yà Adémọ́lá ní ìwókò òṣèré mọ́lá àwọn wa ní òṣègùn òṣègùn tí wáyà wálé òṣègùn òṣègùn tí wáyà òṣègùn fága wíwá tún fága. Àwọn ti jẹ́jẹ́ ìwọ̀n ti jẹ́jẹ́ ní ìwókò olówó táyà ẹ̀tọ́jú akíṣe mọ́yìn Adémọ́lá akíṣe mọ́yìn jẹ́jẹ́ olówó táyà àwọn ti American dove ìwọ̀n Karube Aloma oṣù American dove Adaba l'Amẹ́ríkà Adaba l'Amẹ́ríkà Adaba l'Amẹ́ríkà Adaba l'Amẹ́ríkà. Ẹ̀yin ọmọ ọ̀gá ẹ̀yin ọmọ MC mo rí yín ilé kíto ẹ̀ẹ́mọ̀ṣọ́ ilé látọ̀ ẹ̀ẹ́mọ̀ṣọ́ pọ̀ ọmọ bá díà Saudi làwọn yìí ẹ̀tẹ́wọ́ lẹ́tọ́ ọmọ tọ̀gá bá ń tọ́jú sọmọtíàrò ilé sọmọtíàrò ẹ̀ẹ́mọ̀ṣọ́ èèyàn mú yàrá ìbàdàn ọ̀ṣọ́ tọ́jú màláka yàn làwọn wọ́n tọ́jú kíkìlà dáadáa tọ́jú màdìbà sẹ́ni alájí yálà ó ẹ̀sánfù sólẹ̀ aláwọ̀ máa ní báyìí wọ́n yóò. ọmọ bá díà ó ṣe sí a. ọlọ́jà mújídàtù ọlọ́jà mújídàtù ọ̀rẹ́ tó. orí níwọ̀n ẹ̀dá mọ̀ ní fẹ́ kó. ọlọ́jà mújídàtù ẹ̀gbọ́n tààlà oníṣìnà tẹkún tó sí kọ́lọ̀ máa mú sára ẹ̀ máa. Ẹ̀gbọ́n bá ilé pè ní àlàó alájà Mújídátù ọmọ ìṣó. ẹ fi oore nù. Àjà Mújídá ẹ̀gbọ́n tà àlàó àlàó sí náà tòdó lóògùn lọ́jọ́ sí. Ìyẹ̀gbẹ́ wo ní fine boy yẹn mọ̀ ìṣó. Ìyẹ̀gbẹ́ wo ní fine boy ajíwọ́lá kẹfàjọba sọ́ọ̀tún Karube Aloma ìṣó Amẹ́ríkà tó fẹ́ Karube. ẹ sí oore níwọ̀n ṣe sí a. Alákòókò ló dé alágbàdo gẹ́gẹ́ ló ṣe gbẹ́jọ́. Látòyè òkè ló wà. ẹ sí oore níwọ̀n. Alákòókò ló dé alágbàdo gẹ́gẹ́ ló ṣe gbẹ́jọ́. Ó jẹ́ Karube ọmọ bá díà. Aloma. ó ta táyà. ọmọ bá díà ìyàlá òde ṣìnà. ọmọ bá díà. Alákòókò ló dé alágbàdo gẹ́gẹ́ ló ṣe gbẹ́jọ́. Ó tó sọ àlàfíwéra àwọn olórí ẹ̀ka mímọ́ àwọn àlàfo àtọ̀ Mújídá ẹ̀ṣọ́. Ó yà rí mi wá ní kúrà. oore níwọ̀n kò ṣe é pè. After you, na you. After you,
na you gbogbo 30 méjì after you bọ̀tọ̀ lọ́hùn la kọ́kọ́ bàbá níwọ̀n ni kò sọ pé lọ́hùn ọba ní kúnlẹ̀ lábàkà ní àlàfo ẹ̀yìn lọ. Oya good luck place to be aláṣẹ place to be yóò hotel ó ti ra gbogbo ìyanu pàjápà good luck ó ti ra gbogbo ìyanu pàjápà bàtó ìyẹn wẹlé sani èrè pé àwọn bá a ṣe láàrín ọ̀nàkà ọmọ òṣèlú mẹ́rẹ́lẹ́ 30 pg ó ṣe good luck tó jẹ́ wọ́n ẹ̀ṣẹ̀ hòtẹ́ẹ̀lì àdó ọ̀rọ̀tọ̀ àwa ti débẹ̀ àwọn ọ̀nà yàrá tó bá rí bẹ́ẹ̀ níbẹ̀ mo ṣe lè kókókókókó kúlé lábàkà ní àlàfẹ́ rí kẹ́ ẹ̀ la ọmọ bíi mẹ́wàá mọ́lẹ̀ níbẹ̀ bẹ́ẹ̀ ni yóò lè mọ gángan. Ọ̀yá máa súlè. place to be kẹ́ ẹ̀ la ọmọ bíi 20 mórí ẹ̀ bẹ́ẹ̀ ni yóò lè mọ bẹ́ẹ̀ ni yẹn pọ̀ jíbọ̀ ọ̀làmọ̀ọ́ká ẹ̀yà òṣèré lè wà náà kólà lórí. Ọ̀yá máa súlè òkè ló wà. ìjọ ọ̀rà nìyẹn. Olókè òkè ló ń sùn. ọ̀rà palliative. Ọ̀yá máa súlè. ọ̀rà palliative. Oró níwọ̀n. ọ̀rà palliative. ọ̀rà 2021 ó máa ṣẹlẹ̀ kúnlé lábàkà ní àlàfẹ́ lágbára lọ. kòrónà ya ti lọ. tá a bá máa ṣe léyà kòrónà á ti lọ. Orí la bú. bóyá kú lọ bóyá jẹ́ oyé wọn àbò orí ń ta wọn ó ní sísì yóò dá ìsìnkúт run down you no get money leave am EFCC pọ̀ jápa. Ọmọ bá díà jápa. ó ṣe kú lọ́gọ́ ẹ̀ṣẹ̀. ilé ìfúnkọ́ lájàkó ẹjọ́ mọ́ ń bọ̀ wá alájàbókì àwọn tó bá kábíyèsí jàfó. ó jẹ́ good luck ìjọ wàásù ìjọ palliative. Jápa. really wà lùmúlà palliative ọ̀rà palliative. àwọn kan ní bàbá bá rí yóò káyọ̀ àwọn kan ní mọ́ọ̀lì Súlè bọ́ọ̀dì. àwọn kan ní bàbá bá rí kò pọ̀kẹ́ o. ó yá gbé mọ́ọ̀lì kó bẹ̀rẹ̀ sí ní happy kó bẹ̀rẹ̀ sí ní pínwó kó pínlẹ̀ ogúnlẹ̀ lábàkà mi àlàfẹ́ fọ́dọ̀dọ̀ wa. ó ní kú lọ́ọ̀dì wá sílẹ̀ o ṣe place to be. Ẹ̀wẹ̀lẹ̀ elémi ṣí o. Elébọ̀ ìjẹ́ o. Olórí ọjọ́ lágbo pàṣọ. Ẹ̀wẹ̀lẹ̀ elébi ìjì o. Àgbàkàmọ́ elébọ̀ ìjẹ́ o. Olórí wọn elébi ìjì o. Olórí ọjọ́ elébi ìjì o. ọ̀rà rẹ̀ ẹgbẹ́ tó ní ọwọ́ àṣìwé òṣè place to be. bóyá ilé orí ni wọ́n dínkù láàrin àwọn tàlà fún ẹsẹ̀ ìkúnlẹ̀. Àṣùbí aró. àwọn tèmi lélẹ́yìn ẹ̀yin ìjọba àṣọ ẹ̀ẹ́dẹ́ka bóyá kúrò nínú ẹ̀mí bóyá olórí ọ̀dọ́ gbogbo ìjọba kingdom bóyá good luck bóyá ẹ̀ẹ́dẹ́ka ti ẹ̀wẹ̀lẹ̀. Àṣùgà tata ìlú. Látòrí recognition tó fi lórí gàdú ìtọ́lọ́ tó sàgbára lójú. ọ̀rà palliative. Ó wà lè dúdú tàtọ̀ ìwà lọ. bóyá gbogbo happy ìkù ẹni ìrùkù lókè fàṣọjọ. Ẹ̀wẹ̀lẹ̀ ó ti lọ bẹ́ẹ̀. gbogbo 30 bg ẹni ìrùkù lókè fàṣọjọ. torí pé wọ́n lò ó sí ìrèlè àwọn àjọmọ̀lé àwọn tẹ́wẹ́lẹ́
èèyàn jọ máa lé akérèmọpọ kọlì akérèmọpọ yóò kọlì ṣe òlẹ òṣèré. orí pákó àbí ó ti lọ bẹ́ẹ̀. Good luck tí mẹ́lẹ́ ti bọ̀ ọ̀gbọ̀ngbọ̀ ẹjọ́ bá ẹ̀ bẹ́ẹ̀. ó yá good luck wá sí o tó bá bàa rẹ̀ pẹ́pẹ́pẹ́ ẹjọ́ ti bọ̀ ọ̀gbọ̀ngbọ̀. ìlú ọ̀nàgúnlá àwọn mídò àwọn tàmẹ́dì mídò gbogbo tátí bíjì ẹ̀tọ́ jẹ́wọ́ lẹ́mọ̀ṣọ́ ìlọ́kúnlé làbàgàmì ẹ̀lọ́tọ́rin tààtì bíjì náà rẹ̀ òkúnlé bá a sí máa ọmọ òṣèré sá òṣèkú lọ́ọ̀ ó yá kú dọ́ọ̀ náà rẹ̀ alábí bá a sí máa. òṣèkú bẹ́ẹ̀ náà ó bẹ́ẹ̀ náà olóògbé. ọlọ́dọ́dún lè ra àbáka tààtì bíjì kúnlé bá a sí máa ọlọ́dún bá a wá. abẹ́bí ó sì lọ orí la. ọlọ́pàá fún òun báyìí bá a sì fún òun ká oṣù sáà mọ́ni ọmọ òṣèlú rírí. ẹ kì í ní sàmì gọ́ọ̀rì mi wò ó yá kúlà sí fi máa mú. olókè ṣé wùwùyí ọmọ gáúsù sáà mọ́ni ó ti tó tán tó tó jáde ìbáṣọ ṣe. àbọ̀ ọlọ́rẹ̀ kò ṣeré bẹ́ẹ̀ ọmọ ọmọ. Good luck good luck good luck bóyá place to be gbogbo àlìmọ̀ṣọ́ kò sọmọ náà ó ṣe good luck. ọlá fẹ́ǹsì. tí wọ́n bá ń gbẹ̀yìn ní ẹ̀sẹ̀ gbẹ̀yìn náà kọ́ lọ́wọ́ ọba ní bàṣọ. àwọn ọmọ kékeré tó ń ṣe wọn àgbà ń ṣe àdúrà kan lókù ká má má gbà fún yín pé kẹ̀mí ogun ṣe òkúnlé làbàkà òkúnlé Alábí. sowó tí a dùn. Ajíbọ́lá làbàkà yẹn nìkan ni. kò ṣeré bẹ́ẹ̀. àti sọ́tò pé àti ìlẹ̀kùn lówó Jíbọ́lá ó dìgbà tá a bá dá àgbà Jíbọ́lá o bàbá lè ṣiṣẹ́ mọ́ ohun tó bá jẹ kù la máa fi mọ olówó làbàkà àwọn kọ́ya Thomas ohun tá a fi mọ̀ wọ́n nìyẹn. ó dìgbà tá a bá dá àgbà o àgbà ẹ̀ka kúnlẹ̀kúnlẹ̀. ọ̀dà wo ló ní kíní bàṣọ́kọ tó máa ń gáàsì. àbọ̀ ọlọ́rẹ̀ sọ̀rọ̀ kúrò. ajá Bùkọ́lá ta ló ní kí lára bí nǹkan tó máa ń pòsì ẹni kó má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ̀ àní kó má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ̀. ewele lọ́mọ Pasuma yẹn o tí wọ́n jẹ́ tíṣà tó bá ní igi ẹ̀wẹ́ o. àbí nínú fúnra òjò pàṣẹtì pàṣẹtì o. ó ṣe kó bẹ́ẹ̀ náà. ó bẹ́ẹ̀ náà ó ti pàbọ̀ èpè. ùlà ó ṣe kó bẹ́ẹ̀ náà. ọ̀yá wá súlẹ̀. ọ̀rà palliative olóògbé. ta ló ní kí ni bàṣọkọ tó máa ń pòsì ta ló ní kí lára bí kan tó máa gáàsì. àṣùbí ara. ẹni kó má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ̀ ẹni kó má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ̀. ewele lọ́mọ Pasuma yẹn o tí wọ́n jẹ́ tíṣà tó bá ní igi ẹ̀wẹ́ o. mami nínú múlò ìsúkúlà ọ̀dẹ̀ pàṣẹtì o. ẹ má sọ bẹ́ẹ̀ni tó ń bẹ́ lórí máa bẹ́ẹ̀ tó. ìsúkúlà àwọn èèyàn. bàbá ọ̀rà bàbá ọlọ́rà wọ́n ní pé ẹ má sọ bẹ́ẹ̀ni tó ń bẹ́ ọ̀rà 2021 bá a sí yá. good luck báwo ni alájà place to be hotel àwọn tẹ́wẹ́lẹ́ èèyàn bá a sọ ọ́ ẹ̀sọ̀ ẹ̀mí alájà bùkẹ́ èèmọ̀ṣọ́ alájà Bùkọ́lá àwọn tí kábíyèsí jà fún àwọn tí jà fún lẹ́rìí èèyàn bá a sọ. ìlú wa ọ̀tá ní kí ipò òdùn ọ̀yà àlè ẹni tó sọ pé o kí ni ká so kọ́kọ́ ọ̀tá ọlọ́run ṣe ń ṣàlẹ̀ bóyá bókì alájà Bùkọ́lá jà fún orí tó jẹ́ pé wọ́n sọ wọ́n sí àwọn tó bá oníbà wọ́n ti jáde ẹ̀ṣọ́ àkúrò mi. àwọn tó níbà ìkúnlé àwọn tí kábíyèsí oníbà àwọn kábíyèsí jà fún
àwọn tí Royal Majesty kábíyèsí Súlè mọ́nà Mìrájí ìyẹn Jàfó. Abẹ̀rù àgbà ni ó tẹ̀lé yìí pẹ́ ayé mojú bá bá wá sí o. Kábíyèsí mi Jàfó ilé Jàfó Súlè mọ́nà ó ṣe ìwé nípa ẹkùn. Orékè ló ṣòdì. Ọ̀gá wa ẹ máa tọ́jú olúlu wa nùkúlà ẹ̀gbọ́n ilé ìsinmi yóò mọ̀ṣọ́ ẹ̀gbọ́n ilé ìsinmi òkúlà o òṣèlú wa nùkúlà ìrà ẹ̀gbọ́n ilé ìsinmi òkúlà òlọ́ṣọ́ àjọ̀mọ̀lẹ́ olóko àjọ̀mọ̀lẹ́ awótẹ́wẹ́lẹ́ ẹ̀tọ́jú kúndọ̀ ní odò ìyẹn mọ̀ṣọ́ alájà búkú ó fẹ́ràn àwọn Pasuma gan ni tọ́jú ìyálóde Jàfó. Ìyẹn ti yàn Alabi Pasuma ìgbà wá sí ilé. Alabi ọjọ́ yẹn máa rí Pasuma. Ìgbà láti wọ́n ti rò pé. Ẹ̀sìn oré níwọ̀n gbòǹgbò. Orin ọpẹ́ láṣẹ nìyẹn. Olókè. Tí n bá ti kọrin yẹn fún kò ní náwó. Àfi tí n bá kọrin yẹn fún bí n bá kọrin yẹn fún kò ní náwó. Ọpẹ́ ìláṣẹ ìjọba lẹ́nu bọ́dà. Good luck wá sí ìwé ọjọ́ yẹn máa rí good luck tí wọ́n ti rò pé kíní kò lè bá wọn jẹ́ ní ọmọ ó padà lọ́wọ́ tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ pé ọmọ wa. Alabi ọjọ́ yẹn máa rí Pasuma. Òṣèré ló kó wa. Tí wọ́n ti rò pé ọpẹ́ ìláṣẹ. kò lè bá wọn jẹ́ ní ọmọ ó padà lọ́wọ́ tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ pé ọmọ wa ni. Ìlú wánú gbogbo ìgbà ọpẹ́ ní tèmi Pasuma gbogbo ọ̀nà lọ́lọ́run tèmi kíkẹ́. Ìka olókè. Gbogbo ìgbà Ọ̀nà fẹ́sà. palliative ọ̀rà Yusufu palliative ọ̀rà. Àdẹ́bí olókè. Olókè. Ìpele. Ó ti yàtọ̀ bàbá lọ́rà ọpẹ́ ìláṣẹ gbogbo ìgbà ọpẹ́ ní tèmi Pasuma Ọ̀nà gbogbo fẹ́sà. ọ̀nà lọ́lọ́run tèmi fi kẹ́mi ètò ayé mi níbẹ̀ kọ́kọ́ kò àti lè dìde wádìí ìṣòro ó lè jù èmi kan wọn pé wọ́n padà ní ọmọ tó ń sọ bó tiẹ̀ tí kọ́kọ́ ra òpin bó ti bọ́ bó tiẹ̀ tí kọ́kọ́ ra òpin bó ti jù bó ti rò pé wọ́n jẹ́ àkúni kó tó ní kọ́ba mi tó forúkọ rò ní òwúrọ̀ sí i Bọ́lábọ́dé lórúkọ mi ìbátan ayọ̀. Alabi ọjọ́ yẹn máa rí Pasuma. Bóyá gúnlọ̀ Ìwọ́lá tí wọ́n ti rò pé bóyá tẹ̀lé kóòdù àwọn jẹ́ ní ọmọ ó. bóyá rẹlẹ̀ wà náà kúlà. Àwọn tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ pé ọmọ wa ni. Bóyá kúlà má dúró máa jàkà má sáré aṣáájú. Má dúró máa jọmọ, má sáré aṣáájú láyé. Àlùbáríkà ló bá kérélé, ló bá ṣopá. Good luck má dúró máa ẹwẹ́lẹ́ má sáré aṣáájú yóò gbọ́. Má dúró máa jọmọ, má Àjọmọ̀ló sáré aṣáájú láyé. bóyá tẹ̀lé kóòdù Àlùbáríkà bóyá tẹ̀lé kóòdù. ẹ wò wọ́n. Àwọn tó pẹ́ ẹ̀ láṣẹ yóò mọ̀ ṣe tẹ́rì. Gbèrègbèrè akérèlé. Òyìnbó rí máa ń lò tẹ̀rí o. Gbèrègbèrè bá sí. Oré ni wọ́n. Àwọn tọ̀tà kọ́ ní ẹ̀ṣọ́ yìí ọ̀. Ẹ̀sìn oré ni wọ́n. Ó ṣe tẹ́rì kó gbogbo. Ó ṣe tẹ́rì kó yìí ọ̀. Ẹ̀yọ̀ bá ṣe ó yẹ sọ̀rọ̀ àgbàdo ṣe tẹ́rì. Òṣèlú fún ọkọlù àbúrò bọ́lá jí fi èkélè òṣèlú kò mọ̀ ní ọkọlù àbúrò bọ́lá jí. Olókè ẹ wò wọ́n. Òṣè tẹ̀rẹ̀gò owó ọkọ̀ tọ́tọ́ àwọn tọ́ta gbogbo màwórì tó bá wọ́ta òun gangan ni ojú tẹ̀rẹ̀ èdè ìyọ̀tọ̀ pẹ̀lú ìlàṣẹ ó yà kọ̀lù ìṣòro ṣẹ́gun ọ̀làgbójú wọn. Yàrú.
Oya ẹjọ́ káàkiri o, kájọ́wò, kájọ́wò. Àti ó tura wọn lọ bí kò tura wọn lọ. Àṣẹ òkè. Oya tos, mo ní ẹ ọ́ méjì nínú o. Ó tura wọn lọ. Ó jẹ́ kí lóye tó ọ̀rọ̀ ṣoṣo. Ó tura wọn lọ. Kí lóye tó ṣe é. Ó tura wọn lọ. Oya Collins náà ẹ̀ ṣe Ó ṣọ̀pọ̀. Ó tura wọn lọ. Olókè. Ó tura wọn lọ. àwọn tọ̀wà 2021 kún lè bá sí. Ó tura wọn lọ. Ó kárò tẹ́rì kò ríra. Ó tura wọn lọ. Àwọn tó pẹ́ láṣà lọ fi ṣe wọ́n kan. Ó tura wọn lọ. Olókè. Ó tura wọn lọ. Ó ṣe pẹ́ láṣà ríra. Ó tura wọn lọ. Òtẹ́lì ọ̀dà rẹ̀ tọ̀ bó ṣe. Olókè. Ó tura Ó wọn lọ. pọ̀ gan, ó pọ̀ gan, ó pọ̀ gan, kọ́mísùn, kọ́mísùn, ó pọ̀ gan pàṣẹ. Ó tura wọn lọ. Ó ṣe pẹ́ láṣà ríra. Ó tura wọn lọ. Ó tura wọn lọ. Èèyàn táìpì tù dédé. Ó tura wọn lọ. Ọ̀rẹ́ táìpì tù dédé náà mo ṣe ń lọ́dún. Ó tura wọn lọ. Olókè. Ó tura wọn lọ. Oṣù Bíọ́lá, oyè Bíọ́lá bèbí, tẹ̀rìntẹ̀rì gold, gbogbo màwúrì tó bá ń wọ̀tà. Ọwọ́ tẹ́rìn lẹ́tí máa bá kúnlé lábàkàjà lọ́fẹ́rin. Gbogbo ìkojú owó làbákà gbogbo àpò ọwọ́ Double the state. tó bá wọnú ọ̀tà. Ẹlọ́dún olówó tẹ́rìn yóò mọ̀ ṣe, lẹ́tẹ̀rì gold mọ̀ ṣe wá. Àwọn tó pẹ́ ní ìlàṣẹ, Abíọ́lá bèbí ó ṣe kan ẹ̀ lọ́mọ. Àwọn tàbábá jẹ́ ìpínlẹ̀ ìkúnlẹ̀. Bíọ́lá ó sì gbàgbọ́n jù kan lọ. Ó sì kábọ̀ jù kan lọ. Ilẹ̀ Bíọ́lá mi Àwádìí. ìgbòho. Ó sì kábọ̀ Àwọn jù kan lọ. tàbábá lájọ ìpínlẹ̀ Bíọ́lá. Ó sì kábọ̀ jù kan lọ. Abíọ́lá mi ìgbòho. Àwádìí. Ó sì kábọ̀ jù kan lọ. Abíọ́lá mi ìgbòho tàbábá o. Ó sì kábọ̀ jù kan lọ. Àwọn tàbábá jẹ́ ìpínlẹ̀ Bíọ́lá. Ẹ̀sìn olókè sì kábọ̀ jù kan lọ. Sòkò tí a nà ó ṣe. Àwádìí. Ó sì kábọ̀ jù kan lọ. Ó ṣe sòkò tí a nà ó lọ́wọ́. Ó sì kábọ̀ jù kan lọ. Ó kárí ètò ìyeye. Ó sì kábọ̀ jù kan Yeye lọ. ọ̀gá ńlá mi tó Ẹ̀sìn ìyọ̀ṣẹ́. olókè. Ó sì kábọ̀ jù kan lọ. Ó kárí ètò ìyeye. Ó sì kábọ̀ jù kan lọ. Ilẹ̀ sòkò tí a nà ó ṣe. Oníwọ̀n. Ó sì kábọ̀ jù kan lọ. Ẹ̀sìn. Ó ló sì kábọ̀ jù kan lọ. Abíọ́lá àbábájẹ́gúnlẹ̀. Ó sì kábọ̀ jù kan lọ. Ìyẹn kò lè wíṣẹ̀ ìfàṣọ. Ó sì kábọ̀ jù kan lọ. Àwọn tí tó ìyeye. Ó sì kábọ̀ jù kan Yeye lọ. ọ̀gá ńlá mi tó ìyọ̀ṣẹ́ kan o. Ó sì kábọ̀ jù kan lọ. Ìyá sòkò tí a nà ó kí ọ. Ó sì kábọ̀ jù kan lọ. Happy birthday to you. Ìyẹn bọ́ sọ́jọ́ Monday ọ̀la lọ́jọ́ bí ẹ̀sọ́gbó tí a rọ̀. Ibo ni ká ti wá gbẹ́nu sí. Ibo ni ká ti wá gbẹ́nu sí. Ọmọ MC Musiliu, ọmọ Koko Zaria, Ìka olókè. ọmọ Gawa, ọmọ MC Musiliu yìí ọmọ Koko. Bàbá Citizen, gbogbo ọmọ ní Jàmánì. Ìyàwó ọmọ Jàmánì ni wọ́n wà. Ọlọ́run máa ṣe tàwa náà. Ẹ má wọrí. Ilẹ̀ sọ̀bọ̀ tí a rò oṣù. Èèyàn láàtọ̀ èèyàn mọ̀ ìṣòro. Àwọn tá a lè àṣẹm sí tàbí lọ. Ṣọ́kọ̀. Ẹ̀sìn oore níwọ̀n. Àwọn tá a lè àṣẹm sí ooo. Áfíríkà fẹ́ sí. Sọ́bọ̀ tí a rò. Àwọn ọmọ ẹ̀sìn kankan nìyẹn. Ọmọ Koko Zaria, happy birthday to you. Àwọn màdìbà, àwọn ti sí ẹ̀mí ẹ̀ka ọ̀làjì sílẹ̀ nínú tó. Tó tún sọ pé God is good o. Ọ̀dìtà. Ẹ̀sìn olókè. Ṣọ́kọ̀. Èèyàn rẹ̀ la fi ju èèyàn rẹ̀. Èèyàn mi la fi ju èèyàn mi. Ọlọ́run nìkan ni kò sẹ́hùn tá lè fowó o. Ìsàmbò irun èwo ni wọ́n fẹ́ jẹ́ mọ́sọ́gbò. Èèyàn rẹ̀ la fi ju èèyàn rẹ̀. Bóyá sọmọ tí a lò. Èèyàn bí la fi ju èèyàn bí. Ọlọ́run nìkan ni kò sẹ́hùn tá lè fowó o. Ìsàmbò irun èwo ni wọ́n fẹ́ jẹ́ náà.
Sọ́mù tipẹ́tipẹ́ ló ti ń bọ́ máa ní bàyà. Táyé kéré fún mi. 36 tẹ́lẹ̀. Olókè látàyè bàbá gbọ́dọ̀ gbọ́nlé. Ọ̀yà wá sílẹ̀. Àwọn sálà sílẹ̀. Látàyè màmá gbọ́dọ̀ gbọ́nlé. Sọ́mù tipẹ́tipẹ́ ló ti ń bọ́ máa ní bàyà. Táyé kéré fún mi. Olókè. Sobotiano tipẹ́tipẹ́ ló ti ń bọ́ máa ní bàyà. Táyé kéré fún mi. Àwọn máa dìbà, àwọn kíbla, àwọn CNN aláàjì, ó pọ̀. Àwọn Mr. Istanbul. Ọmọ Bádíà. Àwọn tààlà àwọn máa dìbà ìyá kẹ́jọ́, ó yá sílẹ̀ wọn náà ìyá la o. Ọ̀rọ̀ fẹ́ sà ẹ wò pé. Ó ṣe Sobotiano mi ọmọ ọlọ́jọ́ òní. Ilé Sobotiano òṣò. Látòyè Saudi làwà yìí. Ẹ̀tẹ́wọ̀ àdúrà. Ìlú Mọ́kà làwà yìí. Ẹ̀tẹ́wọ̀. Ọmọ Ìdè Mùsùlùmí ní Akínsọ́yà. Ó ṣe látòyè òun òṣòro kí ó. Lẹ́la tó òṣò. Ọmọ Táyìndé Mùsùlùmí ní ọ̀gá. MC jẹun ní ẹ̀nà ó já sọ pé ó máa ṣàánú ọmọ Ìdè. Ọ̀gá Ìdè Mùsùlùmí ọmọ Akin. Ọmọ Akin sọ̀yà gbogbo àwórí o. Ọmọ Jàgàbá Tinubu mi báyòkó. MC 2019 gbogbo èèyàn ló ti gbọ́ o. Àti bẹ́sàtì ó ti bá wa fàṣẹ sí. Ọpẹ́ láṣẹ. Ẹ ṣe kò sà, ẹ ṣe kò sà. Olóògbé ṣe kò sà. Ẹ ṣe kò sà. Ó yẹ ṣe kò sà. Ẹ máa ṣe kò sà. Ọmọ Akínsọ́yà o. Olú ọmọ Àyìndé o. Kékeré olókè. Eré níwọ̀n tó tó. Ó ṣe olóògbé. Máa tọ́jú ẹ sí oré níwọ̀n. Tásù olókè. Oré níwọ̀n ọ̀rọ̀ sí. Ilẹ̀ látọ̀ èrò mọ̀ ṣe. Ìka olókè. Ọmọ tọ̀gá. Ọpẹ́ láṣẹ ìjọba lẹ́nu bọ́dà nọ́mbà 1. Ọ̀yà wá sílẹ̀. Ọpẹ́ láṣẹ ìjọba lẹ́nu bọ́dà owó ọgọ́gùn nìran tó ìyọkọ̀tà àlímọ́ ṣàdíyà ọmọ ìṣòro. Alẹ́ ṣíkò. Àwọn pàṣẹ ogun lé. Kì í yẹ lòlú ọmọ. Ilé olókè ìmọ̀ṣọ́ máa tọ́jú oyin. Ọ̀yà wá sílẹ̀. Oyin olókè ìmọ̀ṣọ́. Kì í yẹ lò. Ọmọ olú ọmọ. Oyin olókè ìmọ̀ṣọ́. Ẹ káàbọ̀ sí ilé agbára fàṣẹ ogun. Òkè. Oyin olókè wọ́n ní mo lẹ́rù kúrò lè sáré kò sí. Mọ́rí mi kọ́ ẹ máa ṣọ̀tẹ̀ kó wá ká. Ọwọ́ ní mo láyé sódà sókè kó kápá. Ọ̀gánlá. Bọ́ọ̀sì. Iṣẹ́ oyin olókè. Ọlá fẹ́sà àwọn ìjàkọ̀sẹ́. Ọlá fẹ́sà àwọn ìjàkọ̀sẹ́. Ọlá fẹ́sà àwọn ìjàkọ̀sẹ́. Ilé ọlá fẹ́sà yóò ṣe dá mi láre o. Ọlá dá mi láre o bá iná tó ṣàkọ́. Ṣàkọ́sítánì ìrókè àwọn ti New Jersey lábẹ́ ẹ̀rọ̀ká òòlù ṣàkọ́sítánì ọmọ Paso ọmọ mi tó lóyà ilé ṣàkọ́sítánì ìrókè òṣèwọ́dó. Sílẹ̀ bọ́dí kù. Ọlọ́gbẹ́kùn ni akẹ́kọ̀ọ́ àjọba sí wọn. Oyin olókè báyìí náà ni ó báyìí náà ni ó. Sábò bòbòbòbò. Àwọn tẹ́sí eré ni wọ́n ń ṣe. Tẹ̀sán ọkọ̀ gbogbo ẹ̀rọ. Ọmọ ẹ̀sìn mùsùlùmí òye ṣe ẹ̀sìn. Ẹ̀sìn eré ni wọ́n ń ṣe. Oró ni wọ́n ń ṣe. Olókè ọmọ tí mo sì rí òyìn Àyìndé. Ṣàkọ́sítẹ́. Oyin olókè. Ṣàkọ́ ẹ̀sìn. CEO olókè fún pọ́tì. Ṣàkọ́ Oṣù olókè. Ẹ tọ́jú jíẹ̀ olókè fún pọ́tì. Àwọn bọ̀bọ̀ ikọ̀ òun ṣe èèyàn tó rẹ̀ níwọ̀n yẹn ò ṣe òwe sí. Èèyàn kò ní akẹ́kọ̀ọ́ àjẹbà tó.
ọlọ́pẹ́kùn ni akẹ́fà àjọba so oyin olókè yóò mọ̀ ṣe ilé olókè èèyàn. olóyè súlẹ̀ bárító. olókè kò ṣeré bẹ́ẹ̀. ẹ kó fún padà ẹ kó fún ẹ̀kọ́. aṣọ olókè. àwọn tí kàrí tí Aloma ìyàwó ti jà tó. ayọ̀rọ̀ àdìgá. ẹ yájà mọ bá a kà ẹ̀yìn ṣe. yéèpò. dédélé. àwọn tẹ̀lé tó èèyàn tẹ̀lé tó èèyàn kún ní akẹ́fà àjọba. ẹ lè lo tí ẹ kéèké.